báyìí máa bọ́ síbi abala kejì. Òun náà ni ìbéèrè tó ń béèrè láti fi ọ̀dàn bóyá ẹni ọlá àbí kíní kan ọlá ni wọ́n pò kọ wọn. Wọ́n béèrè pé tóbìnrin bá bímọ 2 mẹ́ta báwo ni ó ṣe lè tún ara ẹ̀ ṣe tí ó fi fẹ́ jọ àsìkò tó wà kó tó bímọ. Torí a ti sọ síwájú pé níbi ìbéèrè kan náà láti sọ pé tí obìnrin bá ń ṣàkíyèsí pọ́kùnrin òun wò ta nínú àwọn tí wọ́n ń ṣe zìnà, báyìí ti sọ fún wa náà pé ìyẹn ṣe option o. So kí lobìnrin lè ṣe? Ó náà ni pé kó tún ara ẹ̀ ṣe, kó pẹ̀rẹ̀ ṣàkíyèsí. So tóbìnrin bá rí i pé bóyá ara òun ti yàtọ̀ sí bóun ṣe wà nípìnlẹ̀, òun náà kún tọ́fà tọkọ òun tó fi ń wò ta tó sì fẹ́ ṣàtúnṣe, kí ni kó lò? So ohun tí oníbèrè yẹn béèrè nìyẹn. Ìdáhùn rẹ̀ ó fẹ̀jú díẹ̀ gan, ó fẹ̀jú díẹ̀ àbí kí n sọ pé ó fẹ̀jú gan. So ṣùgbọ́n torí àsìkò wa ò ní pé eléyìí ọ̀nà 3 ni wọ́n máa ń gbà tọ́jú ẹ̀. Ọ̀nà àkọ́kọ́ tá à ní wulẹ̀ sọ̀rọ̀ lórí rárá ò ní surgical. Wọ́n máa ń sọ operation ẹ̀ wà dáadáa tí wọ́n ń ṣe, tí wọ́n ó ṣe tí yóò ṣe fẹ́ jọ pé bó ṣe wà tẹ́lẹ̀ yóò fún sí. So ọ̀nà kejì òun ni medical, kéèyàn lóògùn kankan tòyìnbó ti súnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà kẹta òun ni àwọn natural ways tó yẹ pé kò náyàn lówó. Kí n bẹ̀rẹ̀ látòrí àwọn tí ò náyàn lówó yẹn kí n tó wá parí ẹ̀ síbi àwọn tí a lè rà àbáwọn oògùn tá a lè lò. So inú àwọn tí ò náyàn lówó òun ni pé àwọn nǹkan kan ń bẹ, àwọn ọ̀nà kan ń bẹ tóbìnrin lè máa gbà ṣàtúnṣe nǹkan yẹn tó jẹ́ pé kò ná lówó rárá. Nínú ẹ̀ ni pé ìfún ara lé, Ọlọ́run jẹ́ ká gbọ́ àlàyé yẹn yé, kí obìnrin ọmọ fún ara lé. Ibi tá a ti gbọ́ yé ni pé ká pé èèyàn tọ̀ ọ á ṣètò mọ́dì béèyàn ti ṣe títọ́ fi dúró òní ọgbà lérò pẹ̀lú ìfún ara lé. So tóbìnrin bá lè máa ṣe tí ó máa fún ààyè yẹn lé, yóò fún lé fún tí yóò kéré sí bí 15 to 20 seconds pẹ̀lú mímí tí ó tó fast. So ṣíṣe nǹkan yẹn èèyàn lè ṣe lórí èèyàn lè ṣe lórí ìjókòó, èèyàn lè ṣe anyhow, kò sí bí èèyàn ti lè ṣe kéèyàn máa ṣe bí ẹ̀mẹwàá bí jù bẹ́ẹ̀ lọ lójúmọ́. Yóò ran àwọn san tí wọ́n ní í ṣe pẹ̀lú àìyẹn lọ́wọ́ láti ṣàwọn iṣẹ́ kan tí yóò ràn bẹ̀ lọ́wọ́. Bákan náà nínú téèyàn lè ṣe tí ò náyàn lówó ó ní kéègbé exercise tí mo sọ lẹ́ẹ̀kan yẹn tí mo ní àtọkùnrin àtobìnrin ní í ṣe. Ọkùnrin ń ṣe láti fi lè ran kọ́fíìmù bá kiri ẹ̀ lọ́wọ́, obìnrin náà ń ṣe láti fi lè jẹ́ kí ààyè yẹn kó fún padà. So ọ̀nà tí wọ́n máa gbà ṣe pọ̀ nínú ẹ̀ ò ní pé kí obìnrin ó fẹ̀yìn sùn kó wá máa gbé ẹsẹ̀ rẹ̀ sókè lọ́kọ̀ọ̀kan. So yóò gbé tọ̀tún sókè báyìí, yóò ti òsì ó wà nílẹ̀, yóò kà bí seconds mélòó kan, yóò tún gbé yẹn wálẹ̀, yóò tún gbé ìkejì náà sókè, so fún bí seconds mélòó kan. Tàbí kó fẹ̀yìn lélẹ̀ báwọn kó wá gbé ara ńlẹ̀, kó gbé ara ńlẹ̀ bí pé yẹn bá ti ikùn sókè, so ẹsẹ̀ rẹ̀ ó wà nílẹ̀ àti orí rẹ̀ mọ́ bí èjìká rẹ̀ yóò wà nílẹ̀, yóò wá ti ara sókè, yóò ṣe é títí bí 10-15 seconds àbí lásìkò bá bọ́ṣà lè mú mára mọ́. So yóò fara dà bẹ́ẹ̀, yóò tún wálẹ̀ padà, yóò tún padà sókè, tún wálẹ̀ padà. So tàbí kí ó dàyà délẹ̀ kó wá fi ìgùnwọ́ lélẹ̀ mọ́ bí ọwọ́ kó fi lélẹ̀, kó sì fi orí ẹsẹ̀ méjèèjì náà kó fi lélẹ̀, kó wá gbé ara sókè kára rẹ̀ ó straight. So ara àwọn ọ̀nà tí wọ́n ń gbà ṣe nìyẹn. Tàbí kí nínú àwọn kéègbé exercise tí mo sọ lẹ́ẹ̀kan ni pé kóbìnrin ó jókòó, àwọn kíni WC ká fi máa tọ́ílẹ̀tì yẹn, kóbìnrin jókòó lé lórí. Tó bá ti jókòó lé tó ń tọ̀ lásìkò títọ̀ ń gbọ̀n, so yóò nàró ẹ̀yìn dáadáa, kò gbọ́dọ̀ tẹ ẹ̀yìn kọ́rọ́dọ̀ àìbọ̀ náà ṣe máa ń sọ Yorùbá. So yóò nàró ẹ̀yìn. Táàmù tó bá ń tọ̀ yẹn, títọ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní jáde, yóò wá try láti fún ara lé, mo ti sọ lẹ́ẹ̀kan, yóò fún ara lé títọ̀ ó dúró fún bí seconds 15, yóò wá máa dẹra díẹ̀ títọ̀ yóò fi jáde. Gbogbo àwọn eléyìí yóò máa ran àyẹn lọ́wọ́ láti máa súnra kìjọ padà díẹ̀díẹ̀
àwọn ọ̀nà yẹn pọ̀ gan, àsìkò wa ti fẹ́ tán. So lẹ́yìn gbogbo àwọn ọ̀nà yẹn tó jẹ́ mọ́ exercise oríṣiríṣi ni wọ́n pọ̀ gan o. So ká sọ díẹ̀ bí àwọn tá a lè lò náà tó jẹ́ oògùn. Nínú tóbìnrin lè lò tó jẹ́ oògùn ò ní pé àwọn kinní kan ń bẹ tó jẹ́ kinní tí wọ́n ti ṣe ìgbàlódé tó yẹ pé obìnrin ó fi sí ààyè yẹn yóò wá fà á ìmọ̀ bí ń ṣe ṣàpèjúwe rẹ̀. So ó ti ní bí ọ̀sà ṣe draw kinní yẹn, àwọn pé kinní kan ní ìjàmọ̀ tá a máa ń ṣe bí irú kinní ìjàmọ̀ yẹn ni kinní yóò ṣe fa ibi tí à ń sọ yìí tí yóò fà tí yóò sarajọ. So yóò àfilẹ̀ fún àtìkù kan tí kò tó filẹ̀ kó tó dàdú padà. So eléyìí náà ràn lọ́wọ́. So inú tí ó tún lò tó jẹ́ oògùn òun ni wọ́n ń pe kinní kan ní roman. Kò ṣòro roman bíi powder báyìí ní téèyàn bá ti lọ tóbìnrin bá mu tó ọ máa fi ọwọ́ kan omi. So omi tó ti wà lọ́wọ́ rẹ̀ yẹn náà wà fi kan kinní powder yẹn yóò wá fi ra ààyè yẹn yóò máa fi lẹ̀ fún bíi ó lè fi lẹ̀ fún bíi 30 minutes. Yóò ra fi ra ààyè yẹn tètè wọ kinní díẹ̀. So yóò máa fi lẹ̀ fún àtìkù tó pẹ́ díẹ̀ kó tó padà máa sínú kú. Bákan náà wọ́n ń pe kinní kan ní àṣùbà. So òun náà bíi powder báyìí ni. Gbogbo àwọn tí mò ń sọ yìí àwọn tí ń ta nǹkan sónà lè máa rí lọ́dọ̀ wọn. So téèyàn bá mú kinní yẹn àṣùbà yẹn èèyàn dà sínú omi tí ó gbóná, omi tó gbóná díẹ̀ tí èsì pé ó gbóná jù náà. So táìmù tó bá ti rọra lọ tí ó bá ti ń lọlẹ̀ díẹ̀ tí gbóná yẹn ń dínkù obìnrin yóò máa fi tábà yóò kàn máa fi tábà lásán títí ó fi tán. So tàbí kí ó mú kinní roman tá a sọ lẹ́ẹ̀kan yẹn àti kinní kan tá ń pè ní khuzama. So méjèèjì yẹn powder wọn yóò ṣe tí ó gbóná tí ó jiná tí ó ṣe lórí iná. Lẹ́yìn náà yóò wá fi àjọ̀jọ̀ yóò wá mú omi rẹ̀ yóò máa fi fọ ààyè yẹn. So gbélé yìí ní iṣẹ́ tí ó ṣe láti kó ààyè yẹn jọ. Bákan náà irú khuzama tí mo sọ ń sìn òun iyọ̀ àti ṣùbà náà pẹ̀lú kinní kan tá ń pè ní arkasus. So gbogbo àwọn kinní yà lè rí wọn lọ́dọ̀ àwọn tá ń ta nǹkan sónà. Wọ́n èyí tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà lẹ́yìn wọ́n dà papọ̀ mọ́ omi gbóná. So ó lè fi fọ ara rẹ̀ náà bákan náà. Lẹ́yìn náà ni pé ẹyin ìbílẹ̀ lẹ́yìn ìbílẹ̀ ẹyin lásán. So téèyàn bá fọ ẹyin èyí funfun rẹ̀ yóò wà lọ́tọ̀ èyí yẹ́lò bẹ̀ náà yóò fi sọ́tọ̀ àti kó tán pátápátá. So yóò wá mú ibi tí funfun bá wà tí funfun bí inú ẹyin wà tútù ni o. So yóò dà kinní ṣùbà bíi powder yẹn mọ́ àti wọ́n pe kinní kan ní náṣà mi rò pé yẹn wà lọ́dọ̀ wa ní Nàìjíríà. So but ó fẹ́ dàbí custard ká fi wé custard. So yóò rà fi bí síbí kan yóò rà fi kún. So lẹ́yìn ẹ̀ yóò fi mẹ́tẹ̀ẹ̀ta tí yóò wà lọ́nà kan yóò wá mú ìtọ́ jẹ́ yẹ́lò bẹ̀ yóò fi ṣẹ́gbẹ́ kan. Òun yóò dà kinní kan tá ń pè ní albun yóò dà mọ́ pẹ̀lú àṣàbà yẹn náà yóò dà mọ́ yóò wá ro méjèèjì papọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So ìtọ́ jẹ́ white yẹn ni ọkọ apply sí ibi tí à ń sọ yìí. Tó bá ti apply rẹ̀ bẹ́ẹ̀ tó bá ti pẹ́ díẹ̀ tó lò bí 30 minutes àbí jù bẹ́ẹ̀ lọ yóò ṣe wá lo the other one yẹn náà mọ́. So tọ́lọ́run bá ní a gbọ́ yìí bí mo ti ń sọ inshallah ta'ala. Bákan náà èyí tí màá fi parí rẹ̀ nítorí àsìkò wa tó ti lọ tán òun náà ni khuzama tí mo sọ yẹn àti kinní kan tá ń pè ní babunaj khuzama àti alqurd mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n sì lórí iná wọ́n wá gbé sí wọ́n dà sínú abọ́ kan yóò wá jókòó lé lórí ooru rẹ̀ ó máa jáde sí lára. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn oríṣiríṣi nǹkan tá a lè lò láti fi tún ara wa ṣe. Ká má gbàgbé tí ó bí gbogbo ọ̀rọ̀ yìí òun náà ni pé adùn tí ń bẹ níbi kinní yìí nígbà tá a bá ń rí
iná ni yóò máa lékún ìgbádùn inú ilé wa àti ìfẹ́ àárín wa síra wa. Gbogbo ìgbà tí adùn yẹn ò bá máa sí mọ́, yóò máa pa tó pọ̀ lára o. Ọlọ́run má ṣàlàyé jẹ́ kí inú ilé wa túbọ̀ máa dùn. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.